dupe o gbogbo ara ilu a dupe o ah ewo nilu Eko gbogbo won ti jade tan wo ti fariga won ni bi Nigeria se loko ta won lorun ijoba ti wa soro bayi e pe kini ijoba wi ijoba ni bag resi kan o ti di 200,000 naira a dupe o. Let me agba ifa. Bagire si ko ti di 200,000. Adupe o. Se mo wire abi wire. Agba ifa. Help me. Ah, ah, oh, let me, oh, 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 let me.